mo kàn ń ṣe wow látẹ̀kan tí mo ti ń try code interpreter nínú ChatGPT ni. Ẹ̀yin tẹ́ bá ń lo GPT-4 sí, tẹ́ bá lọ síbi orúkọ yín bíbáyìí, ẹ lọ sí settings, ẹ wá wo bí beta features, ẹ máa lè turn on code interpreter yín, ẹ máa turn ẹ̀ on. Tẹ́ bá ti turn ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ máa lè upload files sínú ChatGPT sí láti ṣe analysis. Ẹ wo irú question tí mo máa ń sábà fún àwọn students báyìí sí pé kán tí ọgbọ́n fi gbọ́ṣẹ́ wọn wò. Pé kán analyze irú data ẹ̀ kán fi ṣe oríṣiríṣi nǹkan. Ẹ wò question tí wà bẹ́ẹ̀ tán máa ṣe. Nǹkan tí ẹnìkan nu wọ́n ṣe lélẹ́yìí sí yìí, ó ṣe irú dashboard báyìí. Ṣé mọ̀ pé gbogbo ìbéèrè tán béèrè bíbáyìí sí yìí, mo fi ChatGPT ṣe láàárín bóyá bí 5 minutes. Ẹ wò ó sí yìí. Mo kọ́kọ́ upload file yẹn. Mo wá sọ fún pé kó kọ́kọ́ carry out data cleaning, kó dẹ̀ ensure pé gbogbo calculations yẹn wà correct. Kí ló ṣe? Kó kọ́kọ́ list out gbogbo columns yẹn fún mi. Ó wá sọ pé òun fẹ́ wò bóyá calculations correct. Ó lo Python, ó fi kọ́kọ́ wo missing value, ó ṣe gbogbo yẹn. Lẹ́yìn tó ṣe yẹn tán, ó tún wo data type tó wà lórí column kọ̀ọ̀kan bí ránṣẹ́ o. Ó rí i pé date column mi wọ́n set as date. Ó lọ ṣe yẹn. Ó wo formula fún àwọn calculations yẹn láti tún ṣe fúnra rẹ̀. Ó wò ó. Ó tún sọ fún mi pé discrepancies wà nínú column revenue. But òun ti bá mi tún ṣe. Lẹ́yìn tó kọ́kọ́ ṣe gbogbo ẹ̀tọ́, ó sọ fún mi pé kò sí missing data. Òun ti clean ẹ̀ báyìí sí yìí. Òun ti rí i pé no missing value. Òun ti ṣe data type. Òun ti ṣe calculation. Ó wá nípa àwọn analysis wo ni kò ṣe. Mo copy gbogbo 5-6 questions yẹn mo jù síbẹ̀. Ó mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan fún mi. Ó ṣe. Kò tún ṣe bẹ́ẹ̀ nìkan. Ó kọ́kọ́ sọ lọ́rọ̀. Ó tún bá mi fi chat analyze ẹ̀. Nígbà tó fi chat analyze ẹ̀ tán lẹ́yọ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn lẹ́yọ̀ kọ̀ọ̀kan, èmi tún ṣẹ̀ tí wàá tún dà á láàmú pé gbogbo ohun tó ti ṣe ìbá mi kó papọ̀ kó jọ bí dashboard. Ó tún to gbogbo àwọn chat yẹn pọ̀ bíbáyìí. Mo wá tún sọ fún pé wo ẹjọ́ wẹ́wẹ́ ìpọ̀jù jàre, bá mi ṣe deep insights and advanced analytics on it lórí àwọn nǹkan tí mi ò tiẹ̀ lè rò pé bóyá mo ti ní. Ó tún bá mi ṣe customer age analysis ẹ̀, ó tún ṣe seasonality analysis ẹ̀, ó tún ṣe gbogbo nǹkan báyìí lé lórí fúnra ara ẹ̀. Ó tún kọ gbogbo chat yẹn. Mo tún wá tún sọ fún pé lẹ́yìn gbogbo àwọn ètò tí ṣe yìí o, kí ni fún mi ní projection àwọn nǹkan tí kí company yìí ṣe dáadáa lẹ́yìn tó ti gbogbo ẹjọ́ ẹ̀ ló ṣe ṣe. Mo ní kó fún mi ní 3 recommendations to ensure high profitability. Kó dẹ̀ back it up pẹ̀lú analysis and insights. Ó tún lọ wo gbogbo ẹ̀. Ó tún sọ nǹkan tí kò focus more on customer segment. Ó sọ age group tó ń fún profit jù. Ó tún sọ àwọn ọjà tó kàn máa tà sí. Lẹ́yìn yẹn mo tún sọ pé ní gbogbo nǹkan tó sọ yẹn ò tí ì tóbi. In specifics, kí ni kán ṣe? Ó ní wọ́n lè ṣe market profit customer segment, kán ṣe personalized marketing, kán ṣe product recommendation, kán gba customer feedback. Ó tún ṣàlàyé gbogbo nǹkan báyìí sí mi. Wow! Mi ò ní báyìí sọ pé ó fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ analyst o, ṣùgbọ́n analyst tó bá mọ̀ ọ́ lò, òun máa lè rìn jìnnà dáadáa o.